ó ti sọ tó wà máa gbé yìí. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ yàn sáà rẹ̀. Ọkùnrin lóbìnrin ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ rẹ̀. Kọ́lé òun wà lọ́rọ́ fún ènìyàn o. Òun wà lọ́rọ́ rà ènìyàn o. Ọmọ kò fẹ́rẹ̀ ló rẹ̀. Ẹ̀yin àwọn afẹ́rẹ́ sí. Ilé ìlọrin ìyanu wà jẹ́. Ẹ̀sọ́ bá lára mo ríre, ẹ̀sọ́ bá jèrò pé mo ríre o, ire ló sọnù, ire wọlé dé o. Báwo ni fáyà ṣe sọ bàálù? Ó gbé alára, ó ní orí ọmọ bọ́. Wọ́n sún ọba bá o mọ̀, títù ẹ̀sùn ẹ̀ ṣáà máa yọ tún sí mi ẹ̀gùn ọ̀sán. Pé kó yìí máa dùn, ẹ sáà máa yọ sùtì sí mi. Títẹ̀yọ sí mi mo fi ló, ẹ sáà máa yọ sùtì sí mi o. Ẹ̀gàn pé kó yìí máa dùn, ẹ sáà máa yọ sùtì sí mi. Adífá fún jẹ̀gbẹ̀. Ìgbà tí jẹ̀gbẹ̀ ń lóko àdé síjọ́ sí, wọ́n ní jẹ̀gbẹ̀ gbé ṣíṣú gbúgbà. Gbẹ̀sìn gbúgbà sùn. Gbẹ̀sìn wọ́n mú fún lọ́tún, wọ́n mú fún lọ́sì. Ẹ̀gàn pé kó yìí máa dùn. Owó tí wọ́n rò ní. Nígboro ìgboro ló wà nígboro. Ọlá tí wọ́n rò jẹ́. Nígboro ló wà nígboro. Gbogbo ire táwa yóò ní. Nígboro ló wà nígboro. Gbogbo alára ló sọ bẹ́ẹ̀. Ó gbé wẹ̀ ìwò rè, àlejò rè ń bọ̀. Tẹ́lú mọ́. Ẹ̀wù kọ́ ló ti ṣẹlẹ̀. Ẹ̀wù ni àtúnṣe.